tù ọ̀pọ̀lọpọ̀ mi sí pé ojú ọ̀pọ̀lọpọ̀ wa ní àgbègbè ọ̀pọ̀ àgbẹ̀ ní àgbè báwo la wà ní. ọ̀rẹ́ tàbí mú nígbà yẹ̀wò àyíláda ìgbàlódé sí ọmọláyé ọ̀rẹ́ mi ní àyíláda. Àjọṣe alábàbà àjúyọ̀ ìyàwó nílé ó jáde nínú ẹ̀yẹ̀ kan lórí mi lọ́sàbí sẹ́rẹ́. Ìsàlẹ̀ ìlú ọdún. Àwọn ìṣẹ́lá nígbà. Ọkọ̀ yóò rí sí ìrìnlẹ̀. Ọkọ̀ yóò rí sí ìrìnlẹ̀ tó wú. Ọkọ̀ láta wá àdáni àdé ìlò. Láta wọlé ìlú ìrìnlẹ̀. Ayé forí orí adé ọyẹ forí orí mọ. Ọ̀rọ̀ tí orí ìṣẹ̀lẹ̀ wáyé láyé. Ìsà tí wọ́n sì wọ́n lọ àdúgbò ojú ni wọ́n yá. Ọdún náà tó dára, ó ti dára mọ́ ilé máa ti gbé gbèrè rẹ̀. Ó tó jẹ láwọn lọ́rùn. Títí tẹ́sán èrò mi rẹ̀ o. Àdìsáde wọ́n fẹsẹ̀ bí kì í bàjẹ́ wọ́n bá bàbá náà pé mi ní lára gbogbo orí bí. Àdìsí wọ́n ti fojú sórí ní ọ̀pọ̀ni. Ọ̀rọ̀ mi lọ́wọ́ ọlọ́run lórí lórí jẹ́ olùdá fún ìṣòro. Aláṣẹ àyíká pọ́pátì owó ọjọ́ ọjọ́ tó lọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìlú. Cuma saya jadi makan di atas, atas bawah. Ada asal baru. Berjalan pulang, berjalan pulang. Berjalan, orang orang orang. Ada masuk bekerja. Lápẹ̀rẹ̀ lọ́wọ́ bá. Àgbà ìsáwọn ọlọ́run yẹ kọ̀ ọ́. Òkú ìgbà tí wọ́n fẹ́. Lápẹ̀rẹ̀ lọ́wọ́ bá. Àṣẹ onílé bá. Ó ń sọ̀rọ̀ ìdíje. Wọ́n lọ Adéjà pọ́pátì. Wọ́n ní ẹni lẹ́gbẹ̀ẹ́ ní ẹni lẹ́gbẹ̀ẹ́ ní ọkọ̀ yìí. Ẹ̀jẹ̀ bí ó wà nínú ìṣọ́ra ní o.